I think we've been badly Christianized and Islamized and bastardized. Compared him called Ifa, whose verses the Babalawo, the diviner, recites as he divines for human beings. But today, it's very painful to find one's own countrymen and women referring to Eshu as the devil. Oh my And you say that kind of person is a Yoruba king. You'll be behaving anyhow, you say he's a Yoruba king. He's not a Yoruba king, he's an Arabic king. Ọlá rẹ̀ lèmi ọjẹ́, n ò ní ṣe gbàgbọ́, n ò ní kírun. Ni wọ́n ní àwọn ẹranko tí wọ́n ń gbé eégún, àwọn dandan tí wọ́n ń dá lùrú. Ríran lẹ́ran mi wá, èmi kí mo rán ra mi, àṣẹ ẹ̀dọ̀wọ́ ẹ̀. Religion of the Yorubas. A dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, kábíyèsí Olódùmarè, a sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ta Ọlọ́run káàkiri àgbáláyé. Ojú tẹ fún òwò ní fọ́, etí tẹ fún òwò ní di. A dúpẹ́ lórí bẹ́ẹ̀ ṣe ń bá wa share program wa tẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀, torí pé nífẹ̀ẹ́ Olódùmarè dára wa, ojú òní tí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, gbogbo ẹ̀mọ́ kóòtù òjire, ojú òní tí yín o. Nípa àwọn àṣà àwọn ètò kan sẹ́yìn, táwọn èèyàn lóko bóyá afẹ́ fi gbọ́ nìkan àbí láti takọ nìkan àfi takọ nìkan kan o. So kẹ́ni kó mọ̀ rò bóyá ní nǹkan kan nú tó tako ìhìn táwọn gbàgbọ́. Ní pé ìta fẹ́ sí lónìí, gbogbo àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé, àwa lẹ́ni tẹ́nì kan ò ní tí a bá ẹnì kan ò ní. Ṣùgbọ́n lágbà ti bẹ̀rẹ̀ náà, ọ̀pọ̀lọpọ̀ ń fojú wò bí ẹni pé àwọn oníṣẹ̀ṣe yìí, àwọn èèyàn dandan ni àwọn tí ó kàwé ni, mélòó ló kàwé nínú wọn? Sí ẹni tí ó kàwé, tí wàá lè mọ̀ sọ fún àwọn tá a kàwé torí wá pé ká máa gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ṣàkíyèsí pé nínú ìṣẹ̀ṣe yìí, àwọn kan ti wà tipẹ́ kún tiẹ̀ tó bí èmi, tí wọ́n pariwo, tí wọ́n ké tantan. Àwọn èèyàn ti wà ní ìṣẹ̀ṣe yìí tipẹ́, tí wọ́n ti ń gbẹ́sìn ìṣẹ̀ṣe ga, tí wọ́n ti ń gbé lárugẹ. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ wọ́n. Àwọn tí mò ń sọ yìí kò sọ oníṣẹ̀ṣe tí ó mọ̀ wọ́n. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ àwọn tí wọn ò sún mọ́ oníṣẹ̀ṣe, tí wọn ò sún mọ́ ẹ̀sìn Ifá, wọn ò lè mọ̀ wọ́n torí pé wọ́n rí bí ẹni pé gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ yẹn ìtírèsì ni wọ́n, àwọn ẹranko tí wọ́n ń gbé eégún, àwọn dandan tí wọ́n ń dá lùrú. Nínú ìṣẹ̀ṣe yìí, láti rí bàbá wa Babalawo Prof. Wande Abimbola. Bàbá Wande Abimbola jẹ́ nìkan tí wọ́n ní master, wọ́n ní PhD, kódà wọ́n tún di professor nídìí ìṣẹ̀ṣe yìí náà ni. Wọ́n wá ń gbé ìṣẹ̀ṣe káàkiri gbogbo àgbálá ayé. Bàbá Wande Abimbola, wọ́n jẹ́ ọ̀kan gbòógì babaláwo tí ẹ pé gbogbo bí náà sì ti lọ, wọ́n máa ń jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Ifá yìí o ẹ̀sìn ni. Yorùbá lẹ́sìn. Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé Yorùbá o alẹ́sìn o. Religion of the Yorubas. Wọ́n jẹ́ kí Yorùbá kẹ́ ẹ mọ̀ pé Yorùbá alẹ́sìn o. My name is Wande Abimbola, and I'm the spokesperson of Yoruba religion in the world. Torí tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ń sọ ni pé ẹ̀sìn la ní, àṣà la ní, àwọn ò lẹ́sìn, ọ̀rọ̀ ń bọ̀ lórí èyí. Ṣùgbọ́n bàbá Wande Abimbola professor ni wọ́n, tí wọ́n ti jẹ olórí káfàtà ní yunifásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ yunifásitì ní Fẹ́rì. Vice chancellor ni wọ́n, àti babaláwo. Tẹ́wọ́n ti ń gbà kan táwọn ọmọ unifẹ̀ tẹ́mọ́ dá ni pé babaláwo mo wá bẹ́ẹ̀bẹ̀ alùgbìn ni ó ní mọ́mọ́ táwọn bàbá Wande Abimbola náà ni wọ́n ń tọ́ka sí. Sọ́dọ̀ àwọn olórí ibẹ̀ ń gbà náà. Vice chancellor ni wọ́n ní OAU, babaláwo dẹ̀ ni wọ́n. Ní téèyàn ṣe kó tó do lórí yunifásitì tó sì ń jẹ́ kó wáyé mọ̀ pé ẹ̀sìn kínní. Ṣé àwọn pẹ̀lú yẹn bẹ́ẹ̀ léyìn lásán?
àbá àdúgbò kò mọ̀ tí ń sọ. Bàbá wa yìí wọ́n tún lecture láwọn university tó pọ̀ Nàìjíríà. Wọ́n lecture University of Ibadan, wọ́n lecture ní University of Lagos. Wọ́n ti gbìyànjú níbi tí wọ́n gboyè dé. Kódà wọ́n gba oyè ní United States ní university wọn bẹ̀ káàkiri. Bẹ́ẹ̀ wọ́n tún gbọ́ àmì ẹ̀yẹ ní London ní university wọn náà bẹ̀. Wọ́n gbà káàkiri ni. Tí a gbọ́ Ife heritage. Ọ̀pọ̀lọpọ̀ ń gbọ́ ni mo mọ̀ bẹ̀. Bàbá wa professor wa tó jẹ́ Babalawo tó jẹ́ lẹ́sìn Ifá, Prof Wande Abimbola, àwọn náà wọ́n tún dálẹ̀. Wọ́n wá ń gbé fá káàkiri gbogbo àgbáńlá ayé. My wife is Awise Agbaye, who is one of the 3 ambassadors of Yoruba religion in the world. I bring greetings from Ile-Ife, the ancestral home of the Yoruba people of West Africa in Nigeria, which is also the place of origin of their religion. Yoruba religion originated in West Africa, but is now a property of the whole world. It is a religion that is based on respect. Respect for children, for women, for elders, for brothers and sisters. We respect not only human persons, but animals, trees, all the forces of nature, rivers, oceans, rocks, mountains, trees, insects, everything that is on the surface of this earth is alive. It is stupid to divide the world into living and non-living things. There is no such thing as a non-living thing. Anything that is on the surface of this earth or inside the earth is alive. The earth itself is a woman, and she is our mother. Unless and until human persons grapple with the fact that we are part and parcel of nature, we are no higher than nature, this earth on which we live and who nourishes us will always be at pain. Every day we inflict pain, horrible pain on our mother because of the fact, this fallacy that human persons are higher than nature. I invite the leaders of all the other religions of the world, whether Christian or Muslim, Hindu or whatever,
to ponder on this fact that the most important thing we need is respect for the entire creation. Lálẹ́gẹ́ ọlá rẹ̀ lèmi ọjẹ́ n ò ní ṣègbàgbọ́ n ò ní kírun. Lálẹ́gẹ́ ọlá rẹ̀ lèmi ọjẹ́. The most powerful divinity in our crowded pantheon of divinities is Oya, and she is a woman. Let us salute her by saying, "Hey, Oya o, hey, Oya o." Oya is the tornado. She is the hurricane, but she is also the Niger River, which passes through a good part of the African continent. She was a mother, she was a queen, a wife, a king in her own right. She's everything that a woman can never dream to be. She is also the buffalo. She was a buffalo before she became a human person. Let us give respect to our women and our mothers. The religion of the Yorubas traveled during the long years of the Atlantic slave trade to the Americas, and is now practiced by millions of people in Brazil, in Trinidad and Tobago, in Cuba, in a lot of the West Indies. And it is a religion that does not know any boundaries of color. Today, there are millions of white folks who are priests and priestesses of the Yoruba religion, like my wife. It is time for the world to shed itself of the bigotry of color. We have had more than 2,000 years of hatred, of war, of pestilence, of slavery. Let us try a little bit of friendship. Today, the religion of the Yorubas is blossoming all over the world without the need for any centralized organization, without the need for any proselytization. If your holy book, I respect all the holy books of the Quran, of the Bible, of the Veda, and so on and so forth. If your holy book
teaches you to go and bring the good tidings of your religion to other peoples, do it with a lot of respect. There is no longer any time left for conquests. There is no time, any time left for a way to convert other people against their will. Ó ní mo ṣe bí fágún ni, mo ṣe bí fágún ni, mo ṣe bí fágún ni, bọ̀pẹ̀lẹ̀ bábágùn mi máa gbédè bọ́rùn, stamp your feet. Mo ṣe bí fágún ni, say that. Mo ṣe bí fágún ni, ogun mi, mo ṣe bí fágún ni. Ogun mi, mo ṣe bí fágún ni. Ogun mi, mo ṣe bí fágún ni. Wọ́n tẹ̀ ọ́ nífà ọ̀tẹ̀ kúnnú gbọ́. Wọ́n tẹ̀ ọ́ nífà ọ̀tẹ̀ kúnnú gbọ́. Títẹ̀ láti di ògbé tẹ́ mórí wọ́gbó. Mo ṣe bí fágún ni, mo ṣe bí fágún ni, bọ̀pẹ̀lẹ̀ bábágùn mi máa gbédè bọ́rùn. Mo ṣe bí fágún ni, ogun mi, mo ṣe bí fágún ni. Ogun mi, mo ṣe bí fágún ni. Ogun mi, mo ṣe bí fágún ni. Oníbàbá rọlọ́rọ̀ ẹni sọ̀rọ̀sọ̀rọ̀ làádàá. Adúá fún Ọ̀rúnmìlà. Ifá ń lọ lè bégúngún múlẹ̀ lágbàlá. Mo bégúngún múlẹ̀ mo diwin. Ọ̀rúnmìlà ẹ̀là sòdè. Ifá ló bégúngún múlẹ̀ lágbàlá. Mo bégúngún múlẹ̀ mo diwin. Ó ní mo bégúngún múlẹ̀ ṣé mo diwin ooo. Mo bégúngún múlẹ̀ mo diwin. Ọ̀rúnmìlà ẹ̀là sòdè. Ifá ló bégúngún múlẹ̀ lágbàlá. Mo bégúngún múlẹ̀ ṣé mo diwin. That last chant says, I have made a covenant with my ancestors, and as a result, I have become immortal. Ifá says anybody who makes a covenant with his ancestors shall never die. Thank you very much. ọ̀pọ̀lọpọ̀ yín tí mo jẹ́ kí mo sọ̀rọ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ máa wò pé àwọn babaláwo àwọn oníṣẹ̀ṣe wọn ò rẹ̀ sí dúró tí kí náà ń dúró tí tẹ́lẹ̀ náà ń ṣe. Àwọn pòfẹ́sọ̀ pọ̀ lọ bẹ́ẹ̀ àwọn tó ní dókítọ̀ bàbá sọlá nípadé púpọ̀ ọlá àwọn èèyàn pọ̀ bẹ́ẹ̀ táìpẹ́ sáà ti fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀sìn Ifá ni wọ́n mọ̀ sọ ẹ̀sìn ìṣẹ̀ṣe wípé ìṣẹ̀ṣe àwa náà lẹ́sìn kì í ṣàṣà kì í pé àṣà ni wọ́n ṣe ìrìnlọ wípé àwa náà lẹ́sìn. Ibi tí àwọn bàbá yìí tí wọ́n lámìlà kadé di ìṣẹ̀ṣe wọ́n lọ sáájú àgbáyé bí báyìí níbi tí àwọn China, India, Brazil gbogbo wọn wà. Bàbá ní ó tún léwájú sọ̀rọ̀ bí bàbá tún sọ̀rọ̀ ọ̀rọ̀ Fá ní yóò mọ̀ sọ pé bàbá wà ní sọ pé Yorùbá culture kìnnìkan yóò sọ fún mi pé Yorùbá religion ní àwọn máa ń pè àbọ̀ ní sọ pé kìnnìkan culture Yorùbá religion. Ṣùgbọ́n tó ṣe sọ tó ṣe wá ní tó ṣe wá ni pé a ti lọ sínú ẹ̀sìn àjèjì wọn ò sì bí wa dá táwọn wà sí ìṣẹ̀ṣe yìí.
torí inú ẹ̀sìn ti tá a wà a ti lọ church a ti lọ mosque. Well, I think what they mean by that is that Africans who have been converted to Islam and Christianity think that you can just go to church or to a mosque, pray and pray, so banner will fall down from heaven. You don't have to do much. Just spend most of your time praying, fasting, and everything will be all right. It's a fallacy. There is no such thing. Manna is not going to fall down from heaven. We have to help ourselves. The Almighty God helps only those who help themselves. So I think we've been badly Christianized and Islamized and bastardized, thinking that, once you are taking all these foreign religions to heart, there isn't much that you should do anymore. You still have to do your work. You still have to work hard. And being a Christian or Muslim should not mean throw away the autochthonous beliefs of your ancestors. There could be a way to still have a significant and important place for the ways and values of our ancestors. Right. The way Christianity was brought and Islam was brought, people thought that, our own indigenous religions are no good anymore. Some people even go through a way to exorcise evil spirits in us. They think our ancestors are evil, and you should do something to remove that spirit from their ways before they can make any progress. All these are sad that all these things happen to us. Is a way to enslave us a second time. We shouldn't take all these things to heart. There is nothing wrong with the ways of our ancestors. That does not mean that people cannot be Christian. You are the Africans. Doesn't mean they cannot be Muslim. Many people are practicing all those religions already. But if we want to remain as Africans, and if we want to make a contribution to the world, there are certain things in our own culture too that we need to participate in. láti máa wò pé a sì mọ̀ pé tiwa yìí ní òṣè filẹ̀ bó tiẹ̀ ló fẹ́ filẹ̀ só pàrọ̀ orúkọ bàbá rẹ̀ ni òun jógun sí kìnìkan òun jẹ́ sẹ́kọ̀ọ́ sí kìnìkan òun jáde sí kìnìkan òun jóyè sí kìnìkan òun jọ́lá sí kìnìkan só pàrọ̀ ẹ̀ ni ok torí pé àlè pàrọ̀ ẹ̀ ó ti wá di pé a ti gbọ́ kí wọ́n rí wa náà ṣàjòjì láti wá sọ wípé a sì lè filẹ̀ ọmọ ìbúra sọ pé àwọn ò lẹ́sìn jàre àṣàlá ní kí ló jí kó mọ̀ pàṣàlá nípa lẹ́sìn ìyẹn tí wọ́n sọ fún ẹni foreign religion tó wà yẹn ní wípé Yorùbá wọ́n bá tèèyàn jẹ́ ni wọ́n mọ̀ lẹ́sìn lẹ́yìn wọ́n sóògùn kí wọ́n sàṣìyàn kí wọ́n sọ kíníkan ìyẹn tí wọ́n sọ fún ẹni foreign religion yẹn náà ló fi wá bá wa ọmọ Yorùbá sọ̀rọ̀ pé àṣàlá ní lẹ́sìn torí pé ó ti wà ní ẹ̀sìn àjòjì ó sì fẹ́ fi ẹ̀sìn múlẹ̀ fún ẹ̀sìn kankan. Níbi tí bàbá wa Ṣọlágbadé wá lámìlákadé wọ́n lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn tí wọ́n mú Kristẹni wá bẹ́yìn ní láfíríkà, àwọn Pope, àwọn Catholic tí wọ́n mú Kristẹni wá sáfíríkà gangan. Bàbá lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn, gbogbo àwọn Pope wọ́n jókòó wáyé. Professor wa Babalawo Wande Abimbola wọ́n ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wọn. Ibi táwọn èèyàn tí wọ́n tún nígbàgbọ́ nú ẹ̀sìn tó gbé dání dé, bàbá tún fi Ifá súre fún wọn.
ríran ilẹ̀ rán mi wá o èmi kí mo rán ra mi ríran lẹ̀ rán mi wá èmi kí mo rán ra mi àṣẹ ẹ̀dọ̀wọ́ ẹni. wọ́n adé tutù ńlá wájú fọ̀rọ̀ gbogbo là àdúrà fún Ọ̀rúnmìlà Ifá ń lọ lè gbọ́ lómi tútù níyàwó ayé Ifá àtútù ọmọ jò mí lọ. Ọláyé Ifá àtútù ó jò mí lọ ayé Ifá àtútù ọmọ jò mí lọ. Ìbára àmì ẹ̀rìgì àlọ́ Ifá ló gbólómi tútù níyàwó ayé Ifá tútù ọmọjó. fáwọn aláwọ̀ funfun tí wọ́n gbé ẹ̀sìn wà bẹ́yìn tẹ́yìn rò pé kíní yìí ẹ̀sìn wọn yìí ọ̀nà kíní wọ́n tún gbé babaláwo síwájú pé kó wọn fi Ifá súre fáwọn tí a bá sì súre fún wọn pẹ̀lú gbólóhùn Ifá. ẹ̀yin jáwọn pé ń táwa náà gbé dání yìí kìí ṣe téèyàn pé ẹja mú mọ́ odidi tó dá dúró ni. ẹ̀sìn Ifá jẹ́ ẹ̀sìn Ifá ẹ̀sìn ìṣẹ̀ṣe ẹ̀sìn àdìmúlà ó jẹ́ nǹkan tó dá dúró. kéèké ẹja mú mọ́ kìnnìkan àbí nítorí pé wọ́n káwé náà ni ẹja mú mọ́ sí lẹ́ẹ̀kún mọ́ sí kìnnìkan ẹja mú mọ́ bọ̀gún ẹja mú mọ́ bọ̀sún. a sì láwọn pòfẹ́sọ̀ káàkiri tó jẹ́ pé oníṣẹ̀ṣe ni wọ́n ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mọ̀ tó oníṣẹ̀ṣe ni wọ́n bí bàbá wa tí ó gbáyé mọ̀ Prof Wole Soyinka oníṣẹ̀ṣe ni wọ́n mọ̀ pé Ifá tó lẹ́sìn ó tún ní tó jẹ́sìn lọ́nú táwọn ẹ̀sìn yòókù nínú. ó ti pẹ́ ní bàbá Wole Soyinka ti mọ́ sọ pé Ifá ìṣẹ̀ṣe ẹ̀yin Yorùbá ẹ mọ́ sọ lẹ́nu ẹ mọ́ ṣe gábàá. Eshu is so mischievous that in the Yoruba pantheon, he's not allowed in the house. His place is always at the doorstep because Eshu in the house is just too temperamental. And before you do anything in Yoruba religion, before you worship even any of the deities, you make sure you set aside a morsel for Eshu. Eshu is really the messenger of the deities. He can deliver the message straight. He's always truthful, but he may deliver it in a way without lying that makes you misinterpret the message. But that's because he has a lesson to impart. So when the missionaries came, they looked at this among the other deities, the god of lightning, the god of the rivers, the god of purity, the god of war, the god of Rishaku, the god of the moist elements, etc., etc. They said Eshu. That's the answer. This mischievous person who upsets human plans, that's the devil. And so Eshu became, for Christians, the devil, Satan. And even in the Yoruba interpretation, translation of the Bible, each time you hear of the devil, Satan, it is Eshu. On the contrary, you'll find a symbol of Eshu in the divination bowl, because it is he also who helps the Babalawo to interpret the Odu of Ifa, Udu. The Ifa is the scriptures, the compendium of Yoruba wisdom, even pharmacology. All the wisdom of the Yoruba is bound up in the verses of Ifa. And the compendium called Ifa, whose verses the Babalawo, the diviner, recites as he divines for human beings. But today, it's very painful to find one's own countrymen and women referring to Eshu as the devil. By contrast, look at what happened to Eshu when he moved with the slaves to Latin America. Having arrived with the knowledge that Eshu was feared by the Christian missionaries, the slaves adopted Eshu as their patron deity, just to scare the Christians who wanted them to convert.
Eshu became the paramount symbol of resistance in Latin America, in the Americas. In fact, it went beyond that. In certain parts of Brazil, for instance, you'll find that Eshu has even been elevated to the supreme deity, simply because that was the symbol, that was their protagonist for freedom. alápọ̀lọpọ̀ ti sọ bàbá ìdìbò rẹ̀ pé ìsọkúsọ abẹ́lé sọjọ́ bàbá yẹn àwọn tó wọ́n ti kàwé ìwé wọn yí wọn lórí ni àwọn tó kàwé yí wọn lórí ìwọ tó kàwé kan kí ló yí wọn lórí òmùgọ̀ tí àbá yẹn ti sọ ẹ̀ ń balẹ̀ jókòó kó ronú dáadáa ó ti pẹ́ tí àbá yẹn ti mọ́ sọ torí wọ́n mọ̀ pé a ní nǹkan kan tó yàtọ̀ sí táwọn yòókù lọ́pọ̀lọpọ̀ gbà náà ọkùnrin wa Ṣeun Kútì ọmọ ìṣòwò ṣẹ̀ṣẹ̀ o ṣùgbọ́n mọ̀ wípé a ní nǹkan kan tó special sí tiwọn lọ. Many African kings have embraced the Bible and the Quran. In fact, the Olu of Ibadan with the Quran on his chest. Yes, I wonder if the day the king of Saudi Arabia would and say they should put Ifa something with him to be buried. And you say that kind of person is a Yoruba king. He'll be behaving anyhow. He say he's a Yoruba king. He's not a Yoruba king. He's an Arabic king. ṣùgbọ́n sì tó sì ń bọ̀wọ̀ fún. káwá sọ àwọn bàbá wa ní ẹgbẹ́ látẹ́pá wọn ẹ̀sìn dáhùn gbé dánù àbíwọlé Ṣóyínká tọ́mọ̀ pẹ́ sìn ni. nípasẹ̀ díẹ̀ yìí kè wá ṣe ọmọ Yorùbá kan níwà jókòó níwà sọ fún gbogbo ayé pé ẹ̀yìn bàbá ti wá àṣàlá ní àlẹ́sìn. níbi tí bàbá wa Wande Abimbola Prof Babalawo tí wọ́n lámìlaka dé kábíyèsí Ọ̀ọ̀ni àná wọ́n fi nígbà tí kábíyèsí náà rí ipa wọn lórí ẹ̀sìn ìṣẹ̀ṣe kábíyèsí fi wọ́n jọ jẹ Àwise Àgbáyé káfàtà wípé ilé àwọn àwíṣẹ ní àwọn ilé ìwọ̀n kan spokesman agbẹ́sìnga ẹ̀sìn ó yí ẹ̀sìn ni wọ́n fi wọ́n jẹ torí kábíyèsí àná tánjọ́ ni àná wọ́n mọ̀ pé alẹ́sìn nípasẹ̀ ìbọn ṣe bá ń pàwọn báyìí gbé ẹ̀sìn yìí dání wọ́n fi bàbá Wande Abimbola jẹ Àwise Àgbáyé. Ó wáyà lẹ́nu bí àwọn kábíyèsí tó níwájú pé àṣàlá ní àlẹ́sìn. ìyàtọ̀ ọ̀pọ̀lọpọ̀ mọ́ wọn mọ̀ yàtọ̀ nínú ẹ̀sìn àti àṣà ẹ̀sìn ìdálẹ̀ wa àṣà ló gbé lọ́wọ́ kò ṣe ẹ̀sìn. ǹjẹ́ táwọn kábíyèsí tànú bá fi àwọn kan joyè ní ẹ̀sìn ìṣẹ̀ṣe ṣáwọn kábíyèsí tànú ò rí ní ẹ̀sìn náà lè fi wọ́n jẹ oyè nínú ẹ̀sìn ìṣẹ̀ṣe tápá àwọn náà ò rí lẹ́sìn. nípa èdè yìí ọ̀pọ̀lọpọ̀ wa tí a dàgbà lónìí torí pé ibi tí wọ́n bí wa sí ó wù wá ẹ̀sìn tán bí wa sí ń wù wá a tún wá fẹ́ ṣe ẹ̀sìn táwọn àbá wa mọ́ ibi tá a ti wá fẹ́ ṣẹ̀sìn táwọn àbá wa mọ́ a fẹ́ filẹ̀ torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ti jáde ojú wa ti ká gbogbo ìlú kò wá rọrùn fún wa láti fi ẹ̀sìn àwọn bàbá wa lẹ̀ àwa ò pé ẹ̀sìn àwọn bàbá wa ká mú mọ́ ok nígbà tá a fẹ́ mú mọ́ àwa fẹ́ pè lẹ́sìn torí àfẹ́ pè lẹ́sìn àwọn ò pé àṣà wa ni èyí lè dandan ní ká ṣe àṣà wa ni èyàn lè ṣàṣà rẹ̀ ṣùgbọ́n gbogbo àṣà tẹ́ ẹ̀ ń ṣeun ẹ̀sìn ló kọ yín ẹ̀sìn tẹ́ ẹ lọ gbà tó jẹ́ sìn àjòjì kí ló fẹ́ kọ yín ó fẹ́ kọ yín wọ ọmọlúwàbí bí ẹ̀ ń ṣe wùwà dáadáa bí ẹ̀ ń ṣe nǹkan bí ẹ̀ ń ṣe dáadáa ṣíṣe tí ẹ̀sìn Yorùbá kọ́ àwa òun ló dájú lágbàáyé ìwọṣọ wa ló dájú lágbàáyé ìmúra wa ló dájú lágbàáyé ìsọ̀rọ̀ sí wa pẹ̀lú làákà ìpẹ̀lọ́gbọ́n ló dájú lágbàáyé ẹ̀sìn wa ló kọ́ wa nígbà tẹ̀sìn tí wá kọ́ wa ní àṣà tó dáa àwa mú ẹ̀sìn àwa ti bọnú àṣà àwa rí ẹ̀sìn mọ́ àwa sọ dáṣà ṣe é pé ẹ̀sìn tí wọ́n tẹ̀ lọ́sẹ̀ náà ní ìsìn báyìí mọ́kùrọ́ mọ́jàlè òfin 10 òfin 11 ó ń kọ́ yín ní àṣà kan ló fẹ́ kọ́ yín ṣùgbọ́n yìí gbé ẹ̀sìn àjòjì lórí àṣà àjòjì ṣùgbọ́n tí a ti wá délé ẹ wá gbé àṣà tiwa ẹ gbé lórí ẹ̀sìn wa ẹ wá fẹsẹ̀ wá sábẹ́ ẹ fẹ́ kẹ́sì wo rárá torí pé ti wà ní ẹ̀sìn kan
tó rẹ́sìn tí wọ́n tẹ̀lé ń ṣe yẹn ó sọ fún yín pé ẹ gbúdọ̀ wórogún pẹ̀lú ẹ̀ ní tó ṣẹlẹ̀ nìkan nìyẹn ẹ̀sìn tí wọ́n tẹ̀yìn lọ gbà yẹn kò fẹ́ kẹ́ wórogún pẹ̀lú òun lẹ́sìn àwọn ìpéyà ẹ̀yin ò sì fẹ́ fi ti abayín lẹ̀ láwọn ìpé ẹja mú bàbá tiwa wọlé àṣà ìṣe Yorùbá ẹja mú tiwọn wọlé ẹ̀sìn tí ẹ̀ fi ń sọlọ́n kí tiẹ̀ lẹ̀sìn fẹ́ kọ́yàn gan èyí tẹ́ pẹ̀lẹ́sìn kúlọ́ fẹ́ kọ́yàn tí fẹ́ kọ́yàn níwà dáadáa téèyàn mọ wù sọmọlàkejì tí ìwà dáadáa téèyàn mọ ṣe ni tí tó fẹ́ kọ́yìn nìyẹn èyí tẹ́ pẹ̀lẹ́ àṣà yìí èwo ni ò ti kọ́ nínú gbogbo ẹ̀ èyí tẹ́ fẹ́ pẹ̀lẹ́ àṣà yìí èwo ni ò ti kọ́ nínú gbogbo ẹ̀ àbí ṣé àṣà tiwa ẹ̀sìn tiwa ló kọ́yàn bí ọkùnrin àtọkùnrin sì mọ ṣe kíní kan síra wọn gbogbo àbúrò sì mọ ṣe gbá síra wọn. wọ́n pàṣẹ ìdí eléyìí a fẹ́ kí gbogbo ayé ó rí i pé nídìí ìṣẹ̀ṣe àwa náà ti ní ètò alẹ́sìn ẹ̀sìn ló gbé ẹwà àṣà jáde ṣé ẹ̀ ń pé táyípáṣà làṣẹ là ń ṣe ni apáṣà làṣẹ là ń ṣe ẹ̀jẹ̀ kìí explain fáwọn èèyàn táyípáṣà làṣẹ là ń ṣe apáṣà làṣẹ là ní nígbà táwa ìṣàjì ṣe kò sí ìyẹn kan tí ó tọ́ wa sọ́nà ṣùgbọ́n tí èèyàn bá tábà ṣàṣà lọ sà àdá ṣàṣà àǹṣàṣà àǹjó àǹyọ̀ nítorí tó ní ṣàṣà wà lọ ṣàṣàkáṣà tí ò da tí èè ṣàṣà gidi bí abẹ kí ni ò ṣàṣe nǹkan kan tí ò da nígbà tó bá padà wá tó bá dáfá nítorí mẹ́pàá sí nìyẹn yóò iṣẹ́ òfin pé ó ti ṣe nǹkan kan tí ò da ẹ̀sìn yóò wá dọ́ padà ni ó ṣàtúnṣe ó dàfẹ́ fún wa sọ pé ya lọ ṣe báyìí lọ ṣe báyìí lọ ṣe báyìí ẹ̀sìn wà ṣàtúnṣe sí àìdá tó ti ṣeun yóò sì jẹ́ kó mọ̀ pé ó ti ṣàìdá kíláyé pé àṣà nìkan lá ní àlẹ́sìn tá a bá láṣà kí ló mọ́ ní tó àṣà yẹn táṣà yẹn fi panu ẹ̀sìn yẹn ló mọ́ ní tó àṣà yẹn ẹ̀sìn tiwọn náà wọ́n fi mọ́nítọ̀ àṣà tiwọn náà bọ́yí táwọn fẹ́ àwọn rí pé ẹ̀sìn tiwa yẹn dá lọ́dọ̀ tí wọ́n sì ní wọ́n fẹ́ kẹ́sì méjì ògbénu ọkọ̀ kan náà tọ́lù Christianity wọ́n ní wọ́n ògbúdọ̀ mámọ́nì mọ́ ọlọ́run rẹ̀ tiwa mámọ́nì nínú Islam mọ́ ṣẹbọ pẹ̀lú Allah tiwa lẹ́bọ tàwa ló ń tanra wọn ọmọ Yorùbá náà wá délé wọ́n yẹ pé ẹ wo tiwa o àwọn ò lẹ́sìn o àṣà ni o wọ́n ní gbọ́dọ̀ fún ìbàdàn ń wù wọn kan lọ tó tanjíwájú ní dìfà lọ tó tanjíwájú fáńgbà náà kó tó tanjíwájú ju òkè pẹ̀lú rẹ̀ kó tó mọ̀ fà ẹ̀rọ wọn kan. bẹ́ẹ̀ sì ni àwọn babaláwo wa wọn ò ní kò sí ètò ń lọ chọ́ọ̀chì àbí tó ń lọ mọ́ṣáláṣí nù. bẹ́ẹ̀ ni o. wọn ò ní ṣe gbàgbọ́ wọn ò ní kírun. láti gbàtà láyé ti dáyé ni babaláwo kò lọ ṣọ́ọ̀ṣì babaláwo kò kírun wọn ò sì lọ mọ́ṣáláṣí ìṣòro òsì wá dé bá wọn kí wọ́n sọ pé pásítọ̀ ní bá wọn yanjú ẹ̀ àbí kí sì wá dé babaláwo kálá àfáà ní bá wọn yanjú ẹ̀ ṣùgbọ́n tí gbogbo àwọn tó wà nùbẹ̀ náà ṣe ni pé àti gbọ́ ìṣòro eré babaláwo kó lọ́dọ̀ àfáà àbí kó lọ́dọ̀ pásítọ̀ láìláì kò ṣeé ṣe. wọ́n sì gbà pọ̀ lọ́wọ́ wa. wọ́n sì gbà pọ̀ lọ́wọ́ wa àbí wọ́n gbà pọ̀ lọ́wọ́ torí etí ẹ̀sà òjì mú wá àwọn èèyàn náà ṣe ń gbọ́n ni pé ìtọ́mọ̀tọ́ wá ni pé àwò lọ́lọ́run igi la pè lọ́lọ́run òkúta la pè lọ́lọ́run irin la pè lọ́lọ́run nígbà táwọn èèyàn jáde tí ogun èèyàn wá sọ̀rọ̀ nísìnyí wọ́n sọ̀rọ̀ pé àṣàwọn náà mọ́ lọ́run àpèjì lọ́lọ́run àpèyìn lọ́lọ́run àpòkúta lọ́lọ́run. nípasẹ̀ èdè yìí ìṣẹ̀ṣẹ̀ tá a gbé dání ẹ̀sìn ni tí ń kọ́ wa ní àṣà tó dáa kì í ṣàṣà lásán nǹkan kan inú nǹkan kan làṣà ti jáde ẹ̀sìn ní ṣẹṣẹ ó wá ń kọ́ wa ní àṣà tó dáa kò jẹ́ kọ́mọ Yorùbá kó gbàgbé orí nu kò fẹ́ ká sọ lẹ́nu kò fẹ́ ká gbàgbé bí ta ti wá kò fẹ́ ká gbàgbé bí ta ti ń bọ̀ kò fẹ́ ká kọ̀yìn sí àwọn tó bí wa àwọn alálẹ̀ wa kò fẹ́ ká kọ̀yìn sí àwọn rúmọlẹ̀ wa gbogbo àwọn ọmọ yìí náà ti wáyé rí pẹ̀lẹ́sìn tó sì ń kọ́ wa ní àṣà tó dáa ìṣẹ̀ṣe ò ṣe nǹkan tí ò dáa àfi ẹni tí ò bá mọ tó ń ṣe nídìí ìṣẹ̀ṣe ò sì sọ pé kéèyàn ẹ̀yà ẹ̀pàrọ̀ ilé kẹlẹ̀bà múlẹ̀ nígbà táyé onípásítọ̀ láàfà tó ti ń fi ìṣẹ̀ṣe jẹun lórí pé wọ́n tún láwọn kan náà tẹ́ńpẹ̀lẹ̀ àwọn ló ń ṣẹ̀ṣe tí wọ́n fi ń lo jìbìtì láyé bó ti yẹ kó rí ìṣẹ̀ṣe ṣe jìbìtì ẹ̀sìn ni tẹ́ka àwọn tó sì jókòó tì sí wà ń bẹ̀ táwọn kan sì ti ṣe táyé pé bẹ́ẹ̀ wọ́n bí wọn tí wọn ò sì kírun rí tí wọn ò sì lọ ṣọ́ọ̀ṣì rí tí wọn ò sì gbé sóòrò lọ bá pásítọ̀ abáfárì ó tó jókòó tì